bẹ́ẹ̀ ṣé mo bá fila Gothenburg Faikome náà pè. ìgbọ́. fila Gothenburg Faikome. fila Gothenburg. fila Gothenburg Faikome. fila Gothenburg Faikome. ṣe eléyìí nìsín tọ́dà bíi apóche yìí. àbí. orílẹ̀-èdè Sweden lè ti wá. lè rí rẹ̀ Nàìjíríà. tọ́jú apóche. lè rí rẹ̀ Nàìjíríà. àbí bí aṣọ àga aláràn. bó ṣe jẹ́ nìyẹn. aṣọ aláràn òun lélẹ́yìí. fila Gothenburg Faikome lẹ́wọ̀ yẹn. láti Sweden. irun yín ètí ìkún. irun mi ìkún next week ni ẹ mọ̀ pé fìlà mi òní ló máa kú méje. onílé òkú méje torí Rovac ó ti ẹ̀ràn mi ń ṣẹ́ sí i ó ní ẹ dákun òun fọlọ́n bẹ̀yìn òun ti ẹ̀ fẹ́ rí yín sójú báyìí ẹ mọ̀ pé àwọn sẹ́lẹ̀ bá gbogbo gbàtẹ́ lọ. ìgbà wọn náà mo bá ẹni. mo láwọn ọmọ sẹ́ mo bá. ọ̀gá gangan tí à ń bẹ̀ mí ni láti bí ọjọ́ mélòó kan pé bóòlù ń ṣe fẹ́ fojú kẹ̀ torí ohun tí wọ́n lẹ́ fílẹ̀ ńjọ́ náà wọ́n ní ọ̀dà o. mo fẹ́ bá bẹ̀ jẹ́. kílẹ̀ ẹ bá sọ́ọ̀bù jẹ́. mo ní àbí lọ kó àwọn ọ̀tọ̀ ọbẹ̀ wá bẹ̀. ìta ọbẹ̀. ṣé sàn àwọn fìrì ní tì kọ́ ọ́n. àwọn Lamborghini. àwọn CBC. bọ́ọ̀lù. ìdíje EPL lè tó láǹfààní láti wáyé lánàá. ikọ̀ West Ham fún àjẹ Newcastle pẹ̀lú àbáyọ 4-2. bákan náà Tottenham Hotspur ó fi àwọn Man City yílẹ̀ lẹ̀ pẹ̀lú àbáyọ kan dondo sódo ni bó ṣe jẹ́ nìyẹn tó bá da aago méjìlá kí n máa gbá tébù sí ńlá. bí tébù bá ṣe rí laago méjìlá ni. ó lágbára. gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀tẹ̀ ní Arsenal padà wá nọ́mbà 20 ojú tì yín o nọ́mbà 17 ni wọ́n wà o. ṣé bẹ́ẹ̀ náà lè sọ pé nọ́mbà 1 náà wà láti. wọ́n lose ká ní wọ́n lose ni wọ́n bá maintain champion wọn ṣùgbọ́n ojú padà tì yín náà ni wọ́n ò sí nọ́mbà 20 o. ẹ máa fi ti Brentford wá. nọ́mbà 17 ni Arsenal wà o. Brentford wọ́n wà lókè Arsenal. ẹni Watford wà lókè Arsenal. àwọn bá borí ọ wà lókè. Arsenal ṣe wá borí. fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. níjọ wo ṣé nígbà tá àkókò ti ń sún lọ ẹni tí ń bẹ̀rẹ̀. alábòsí ni ọfẹ kí n bọ́ wọ Alhaji ní ìkàyé ọfẹ wọn kà ń fara kàǹkàrà fún amọ àbí wájú. Arsenal mo ti kà tán ó kù tébù ká mọ̀ tó wà lọ́sàn-án ni tébù. Rovac ní gbogbo jẹ́ kánmọ̀ Rovac ti di official barber fún ikọ̀ jẹ́ kánmọ̀ from A to Z Rovac ó ti sọ báyìí ó ti confam ẹ̀ á sign d yẹn á sì unveil ẹ̀ Rovac barbing salon tó wà nínú fẹ́lẹ́lẹ́ official barber fún gbogbo jẹ́kánmọ̀ crew báàrin ìṣeré nù ẹ pàtẹ́wọ́ fún Rovac ẹ pàtẹ́wọ́ fún ẹ̀dẹ̀ ń wò ẹ̀yin ò sí bẹ́ẹ̀ àgbà ohun èédánrí ń bẹ̀ o ẹ̀yin ò sí bí nǹkan ṣe rí nìyẹn lápá abẹ yẹn.